rẹ bá ń já. Èmi mo ní àwọn bàbá tó bí ọlọ́mọ ògógó ọmọ olóyè mẹ́kọ̀ọ́ ọmọ àkúrẹ́ dà. Ọmọ amúdásílẹ̀ gbogbo ẹnu pani. Ọmọ ọkùnrin tó gbogbo fàdá pèrè wálé. Ọmọ obìnrin tó dógò òfòmí pẹ̀fọ̀. Ọmọ alálà aláyé mi ṣe bókè aṣọ níbẹ̀. Bẹ́ẹ̀ ni òkè aṣọ lálàyé bí ń bẹ. Olúwa ló ti mí sí rere kò wá ní sí bá ṣe fẹ́ kí lè bàbá rẹ̀ tá ò ní dondo. Òǹdó àmúlẹ̀ méjì sojúṣe yẹn. Ọmọ amágọ̀gọ̀ dẹnu mi. Ṣèbí lè bàbá rẹ̀ lọkùnrin máa ń wọ bàtẹ́ sábẹ́ àjọ rẹ̀ dé ìjà o. Orúkọ rẹ̀ Olúwa rán mi. Tí mi sí rere ò wá ní dìbò jẹ́. Aṣọ́dúnmọ́dún làwọn aṣọ́dúnmọ́dún. Aṣọ́ròmọ́rò làwọn aṣọ́ròkòrò. Happy birthday to you. Nínú ọlá ńlá ìfọ̀kànbalẹ̀ ọmọ àìkú ó ń balẹ̀ ọ̀rọ̀.